bí a ṣe tẹ ìlú Òṣogbodó ni wípé àwọn èèyàn tó tẹ ìlú Òṣogbodó igbó Òpólé ni wọ́n ti wà tẹ́lẹ̀. Àwọn akọni pàtàkì tí wọ́n tẹ Òṣogbodó orúkọ wọn ni Olútìmẹ̀yìn àti Lárọ̀ọ́yè. Ọ̀yọ́ ni Lárọ̀ọ́yè, Ìjẹ̀ṣà ni Tìmẹ̀yìn, Ìpólé níbi tí wọ́n ń gbé. Ìpólé yẹn wà lọ́nà Ìbùkún ní Ẹkù Ìjẹ̀ṣà. Ó tó ibùsọ̀ 15 sí ìlú Òṣogbo. Ibí yìí ni wọ́n ń gbé títí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n lọ́dọọdún ni ìyàn omi máa ń dà wọ́n láàmú. Ní Ìpólé omi wọn tó bá ti dàsìkò ẹ̀rùn wọn kì í rómi pọn, ẹ̀rọ̀fọ̀ ni wọ́n máa ń bù lódò. Ọdẹ wa ni Olútìmẹ̀yìn. Tìmẹ̀yìn wá gbé ìbọn rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣọdẹ káàkiri láti igbó Òpólé ló ti dẹ ọdẹ dé ibi tí odò Ọ̀ṣun tá à ń bọ, ibi tó wà lónìí. Nígbà tí Tìmẹ̀yìn wá rí omi yìí pé omi yìí kò gbẹ nígbà kankan, ó ti wò nígbà ẹ̀rùn, ó ti wò nígbà òjò. Olúwa padà lọ bá àwọn èèyàn ní Ìpólé àti Lárọ̀ọ́yè tó sọ fún wọn pé kán jẹ́ káwọn kó kúò ní Ìpólé, pé òun ti rí ibi tí alagbalúgbú omi wà, omi tí ò ní gbẹ lẹ́rùn, tí ò ní gbẹ lójò. Wọ́n á kó kúò, gbogbo wọn àtọkùnrin àtobìnrin àtẹrú àtẹsí, wọ́n wá wá sí etí bèbè odò Ọ̀ṣun tá à ń bọ̀ lónìí. Wọ́n wá dó síbẹ̀, wọ́n pàtí bàbà síbẹ̀. Àwọn igi ńláńlá pọ̀ nínú etí bèbè yìí. Nígbà tí wọ́n ń kó àti bàbà, wọ́n wá bẹ̀rẹ̀ sí í kun àwọn igi pé kígi má wó lu àti bàbà wọn. Ìgbà tí igi ó wò inú omi ni igi wó lù. Iwin tó wà nínú omi wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ariwo. Gbogbo òkòkò aró mi lẹ mà ti fọ́ tán o, gbogbo òkòkò aró mi lẹ mà ti fọ́ tán o. Wọ́n ń gbọ́ lọ́sàn-án, wọ́n ń gbọ́ lóru. Nǹkan kan wà nínú odò yìí. Nígbà tẹ́sà ń gbọ́ pé ọ̀rọ̀ kan bẹ nínú odò yìí tí ń dún, kò sẹ́ni tó lè débẹ̀. Nígbà ó sì jẹ́ pé alágbára ni Tìmẹ̀yìn, Olútìmẹ̀yìn ló wá gbé ẹ̀wù Ògún rẹ̀ wọ̀, ló wá lọ sí abẹ́ inú odò, ló wá lọ rí fojú kan Ọ̀ṣun, ló wá bá ń bẹ̀ nísàlẹ̀ odò. Ló wá sọ fún Olútìmẹ̀yìn pé ìyàn omi ló lé àwọn kúrò ní Ìpólé, àwọn sì wá dúró sí etí odò ń bí. Ariwo tún jẹ́ kí àwọn gbádùn. Ọ̀ṣun wá sọ gbogbo òkòkò tó ń fi rẹrún igi tó wọ́lu ní odò ẹ ti fọ́ gbogbo òkòkò tán. Ló bá ní ọ̀dà àti wín àti ìyàwó ò ní lè jọ máa gbé papọ̀. Ó ní kí wọ́n kó kúrò ní ibi tí wọ́n wà yìí, tó bá yẹ kí wọ́n fẹ́ tẹ̀dó ni ó lóun ó fún wọn ní ìfọwọ́sowọ́pọ̀ pé òun wà lẹ́yìn wọn. Tí wọ́n bá ti rọ òkè mẹ́ta, òkè kẹta tí wọ́n bá rọ̀ níbẹ̀ ni kí wọ́n tẹ̀dó sí, pé wọ́n ó gbọ̀sìn, wọ́n ó gbọ́ra, yóò rọ̀ wọ́n lọ́rùn níbẹ̀. Òun sì máa tì wọ́n lẹ́yìn pé òun ò ní jẹ́ kí ìjàmbá kankan ṣe wọ́n. Òkè àkọ́kọ́ tí wọ́n dé òun òkè ohun tó tó. Òkè ẹlẹ́ẹ̀kejì òun òkè Jámẹ́gbọ̀n. Òkè kẹta òun ni òkè tó wà ní ọjà ọba lónìí lẹ́gbẹ̀ẹ́ bí wọ́n kọ́ mọ́sáàsì ọjà sí yẹn. Òkè kẹta tí wọ́n nígbà wọ́n débẹ̀ wọ́n níbi tí Ọ̀ṣun júwe fún àwọn nì. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kó gbogbo nǹkan wọn á tẹ̀dọ̀ sí ibi tí a mọ̀ ní ọjà ọba lónìí. Níbi tí Tìmẹ̀yìn kọ́lé rẹ̀ sí òun ni ààfin ọba wà. Lárọ̀ọ́yè náà kọ́lé ibi tí ìdí Ọ̀ṣun, níbi tí àwọn ìjòyè ti máa ń jókòó. Wọ́n kọ́lé, wọ́n kọjú rẹ̀ síra wọn. Ibi tí Tìmẹ̀yìn rí Ògún rẹ̀ sí iná ni ìdí Ògún tó wà lọ́jà lónìí. Gbà wọ́n kúrò nínú igbó, Tìmẹ̀yìn pa irin, ó pa ìyá irin, ọmọ rẹ̀ sì ń múmú láyà rẹ̀. Erin yìí òun ni Tìmẹ̀yìn fi dásẹ̀ ìlú Òṣogbo. Orí erin náà rì mọ́lẹ̀, obì fin obì pa àti gbogbo àwọn nǹkan tó fi ń ṣe ìdásẹ̀ ìlú, pé kí orúkọ Òṣogbo kó máa lọ síwájú, pé kí Òṣogbo kó máa gòkè, kó lókìkí, pé ibi gíga gíga là bókè erin. Bí Tìmẹ̀yìn ti ṣe dá àṣẹ ìlú Òṣogbo nù. Oṣó inú igbó tó ń dún nígbà tí wọ́n fi wà ń bẹ̀ yẹn náà, bí tí wọ́n ti rí okọ̀ ìlú Òṣogbo pé Òṣogbo pẹ̀lẹ́ o, Òṣogbo pẹ̀lẹ́ òun ló di Òṣogbo lónìí.